A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Máṣọ̀kúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Máṣọ̀kúnmọ́ Word and Prayer Message, reaching you from Máṣọ̀kúnmọ́ Prayer Mountain Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà ẹ ṣe àmì foundation ogun tó ja Joseph àfọwọ́fà ẹ̀ ní pílà kejì, yes or no. Ìwé Genesis chapter 37 verse 5. Mo kéde ẹ̀ ogun àfọwọ́fà tó o mà tèé tó o mọ̀ èyí tó rántí àtèé tó o ti rántí mọ́ bí wọ́n ló fọwọ́ ẹ̀ fà á. Kí òòrùn mẹ́sẹ̀gì yìí tó wọ̀ Ọlọ́run máa gbà ẹ́ lọ́wọ́ wọn lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti ní ìwé òwe orí 22 ẹsẹ̀ 29 rẹ̀. Ìwọ rí ènìyàn tí ó fi àìṣèrànlẹ́ ṣe iṣẹ́ rẹ̀, òun ó dúró níwájú àwọn ọba, òun kì yóò dúró níwájú àwọn ènìyàn lásán. I'm reading from the book of Proverbs chapter 22 verse 29. That says, "Say thou a man diligent in his business, he shall stand before kings, he shall not stand before men." Ẹsẹ̀ Bíbélì yìí ni a ti ń ṣẹ̀ránṣẹ́ bọ̀ ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ yìí, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ iṣẹ́ tí ò work. Sérèsì 9 ni ṣẹ̀ránṣẹ́ kan báyìí. From this verse is why we have been teaching ourselves in this class on the theme that says the work that not bring the expected result. This is series 9 of it. Kí study wa níbí ni Pásọ̀ àti Jeremiah, Pásúrì pẹ̀lú Jeremiah. A ó kọ́ ẹ̀kọ́ látara wọn láti ní ìwé wòlíì Jeremiah orí 20 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 9 rẹ̀. Our case study here is Pashur and Jeremiah, and we are going to learn from him from the book of Jeremiah chapter 20 from verse 1 to 6. Nǹkan kẹjọ tí ẹni tí a ò kọ́ tí kọ́ ni, ẹni tá ò dá tó dá ni, àmọ́ kò sẹ́nikẹ́ni ò mọ̀. He that sent me, Ọlọ́run Máṣọ̀kúnmọ́, Ọlọ́run 17, 18, 19 tó kọ́ mi pé ó tún lè ṣokùnfà kí iṣẹ́ má wọ́ọ̀kì mọ́, kí iṣẹ́ dojú dé, kí iṣẹ́ kú, kí iṣẹ́ bàjẹ́. Ó ní ogun olórogún. Now another thing, the Lord that sent me that can cause, this is the thing that can cause work not to work again, is the battle of rivalry. Ìwádìí fi hàn pé about 7 billion, ẹ jẹ́ àpè ní 8 billion, àbí ká sọ pé billions àwọn èèyàn ló wà láyé lónìí báyìí. Ẹni tó dá ayé àti ọ̀run tó mọ ìparí ṣáájú ìbẹ̀rẹ̀, fingerprint wa tí àwọn èèyàn nípa ti ìgbàlódé ẹ̀rọ kan ti kò dọ́gba, á jẹ́ pé Ọlọ́run tó dá àti ọ̀run ó dá wa ní àìdọ́gba. Now, you know that in the world now, throughout the world, we have billions of human beings in the world. And for the scientists, they will tell us that even our fingerprint does not the same, despite of billions, which means as we are human beings, we are not the same. Ó dá wa unique láti yàtọ̀ síra wa. Ojú ọ̀run ìwé aláwọ̀ yìí sọ pé ojú ọ̀run tẹ̀yẹ fò láì fa apákanra wọn. Àfi bí ẹyẹ bá fẹ́ fi ẹyẹ níràn. Bí Ọlọ́run bá ṣe tẹ́yẹ àwọn tó wà nínú ayé mi ṣe ìwádìí pé fingerprint wa ọ̀dọ́gba o. Tí Ọlọ́run ó wá yẹ kí èèyàn ó ṣe àwárí ara ẹ̀, kí kálukú wá discover ara wa. Tá bá ti wá discover ara wa, kí ni àbọ̀dọ̀ ṣòro ogún ara wa sí? Now, in as much as we all know that of a truth we are created uniquely, but of a truth that despite that we are not the same, then what we need to do, because we are billions in the world, is we need to even find out for ourselves, seek ourselves. The moment we seek ourselves out, then we don't need to have battle of rivalry. Mo ti discover ara mi, mo ti ṣàwárí ara mi, ẹ ti discover ara yín. Káàtẹ̀ wá ní pé nǹkan tí mo lè ṣe náà kò yẹ kó jẹ́ olórogún dé. Àlùfáà Ọlọ́run ni Pásúrì nílé Olúwa kan náà, níbi tí Jeremiah ti jẹ́ wòlíì Ọlọ́run, orogún dé o. Now, can you believe that despite the fact that even if you learn the same work that I learned, doesn't mean that there should be rivalry between the two of us? Because Pashur here is also a minister. We are the same church where Jeremiah was a prophet of God. Iṣẹ́ àlùfáà kábíyèsí Ọlọ́run ó yàtọ̀ sí iṣẹ́ wòlíì. Mo ka Bíbélì mi dé ìwé Éfésù orí 11 rẹ̀, àpọ́stélì wòlíì ajínrere olùṣọ́-àgùntàn tó olùkọ́ ní ọ́fíìsì 5 tí Báíbù fi díẹ̀ múlẹ̀ láti pàṣẹ pé Jésù iṣẹ́ ìránṣẹ́ kálukú yàtọ̀ síra múlẹ̀ pé oko kan ní kálukú ń roko sí. Now, you know that is bad as a priest. There's two of them. There's a clear difference between the work of the priest and that of the prophet. And that is why it is emphasized in the book of Ephesians chapter 4 verse 11 there, that the days apostle, pastor, prophet, and all of them like that they are there, but they are different, working for the same goal. Bí Éfésù 4:11 bá fìdí ẹ̀ múlẹ̀, àpọ́stélì wa, wòlíì wa, olùṣọ́-àgùntàn ajínrere olùkọ́ni wa, tó jẹ́ pé àjọṣe dẹ̀ ní iṣẹ́ ìránṣẹ́ wọn láti fi ògo fún Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ó pe kálukú wọn ṣe pé wọ́n yìí kábíyèsí Ọlọ́run. A jẹ́ pé ọ̀rọ̀ ìwé aláwìyé mi ó ní a kì í dáyé tún ṣe, a kì í dáyé bàjẹ́. English ìjàmbá sọ pé no one can succeed in isolation. A nílò ara wa. Kí wá ló dé ẹ̀yin náà gbọ́ burú jáì bí àṣẹ obìnrin mi ò pé àlùfáà ó gbọ́ pé Jeremiah sọ tẹ́lẹ̀ nínú ilé Ọlọ́run. Wòlíì nìyẹn ti ohun àlùfáà ó fọ́ létí ni wàhálà bẹ̀rẹ̀ ogún dé. Now you can see if you can discover that you have discovered yourself, I've discovered myself, then there shouldn't be any rivalry between the two of us, especially according to Ephesians 4:11. Since that we are working toward the same goal, then there shouldn't be.
This pastor here, as a pastor, just hear that Jeremiah has prophesied in the house of God, and that is what caused the problem. He has to ìṣe kó fọ létí nìkan o ó kàn lábà ó fi pamọ́ lẹ́yìn ọjọ́ méjì tí àlùfáà Ọlọ́run tó wá tún Jeremiah lẹ̀ Jeremiah náà bẹ̀rẹ̀ tiẹ̀ òun fi ẹnu ní ó sọ̀rọ̀ òdì sí Jeremiah sí Pásórì ní pé Pásórì ìrẹ́yìn káàkiri náà pé orúkọ ẹ̀ ṣùgbọ́n lónìí a yí orúkọ ẹ̀ padà kábíyèsí Ọlọ́run. Ogun olórogún jẹ́ kan náà tí òkè ní jẹ́ tí ò ní jẹ́ kí iṣẹ́ téèyàn ṣe wọ́ọ̀kì béèyàn máa lagílẹ̀ tó mọ̀ pé orogún ẹni orogún òwò orogún ìpè orogún ẹ̀bùn orogún iṣẹ́ ìránṣẹ́ orogún kékeré tó ń wòran wọn á dá olú ẹ̀ dúró. Now you can see here, despite the fact that he has not only that he slapped him, and he also make him that he should be the right of the leg, and he wanted him there to be there for 2 days. At the end of the day, after he has released, Jeremiah also started his own and continued to say, okay, that your name has been changed now. It is not that goodness has surrounded me. Your name has been changed to this, and he talk and he blasted passion again. So if you are somewhere and you know that concerning your gift, concerning your calling, concerning it, and you are looking at it, you did not work, it can cause your work to stop. Magori Misabibu òní Jeremiah sọ pé òun yí orúkọ Pásórì padà sí ìrẹ́yẹmí káàkiri ní Pásórì ó wá sọ di pé ìdààmú wàhálà yí káàkiri kábíyèsí Ọlọ́run ogun olórogún yẹn wọ́n ti ń exchange ọ̀rọ̀ nínú ìran tí a wà yìí náà ogun olórogún wà mo lè pé oríṣiríṣi ìpele ni ogun olórogún yìí wà. Despite the fact that what happened, even between the two of them, that even goodness surrounded me according to Pastors at that time, he changed the name and continued that it is even Trojan that will continue to surround him again. You can see how rivalry happened, after rivalry battle between them. So in this world that we find ourselves, there's also rivalry battle between people. Ohun tí ẹni ló fi ń jà bí ohun tí Jeremiah ní ló fi jà sí yàtọ̀ sí pé ó fi ọ̀rọ̀ change orúkọ Pásórì sí ibi ìdààmú yìí káàkiri yẹn. Ó tún sọ pé ọjọ́ ń bọ̀ tí àwọn ọ̀tá Olúwa àwọn Bábélì wọ́n wá kó Júdà ó ní wọ Pásórì wọ́n máa kó ẹ lọ pẹ̀lú gbogbo kábíyèsí Ọlọ́run ó jẹ́ kó mbẹ̀ ibi tí à ń lọ rèé torí pé case study wa nìyẹn ogun olórogún pẹ̀lú tí ẹni tí àwòkọ́ tí kọ́ni kọ́ mi pé ó lè ṣokùnfà kí iṣẹ́ dúró kí iṣẹ́ dàrú kí iṣẹ́ má tẹ̀síwájú mọ́. Now you can see to the extent that even Jeremiah even prophesied that even the enemy of God will come and count all those people captives, and that passion will be among those that they will take. And that's not why we're going to this, because it's our case study. But know this for sure, that where you find ourselves, if there is rivalry between you and that fellow or in your profession, in your year, know for sure. If guy is not taking, it can cause your work to stop. Oríṣi ogun àbí oríṣi olórogún ló wà ogun olórogún ìkànnì ogun olórogún ògo Dáfídì àti Saul èyí tó wáyé láàrin wọn nìyẹn mo ka Bible ní 1 Samuel chapter 17 ó pa Gòláyátì tí gbogbo wọn sá fún ní chapter 18 báyìí àwọn obìnrin bẹ̀rẹ̀ sí dárin wọn bẹ̀rẹ̀ sí gbé báyìí wàhálà dé ni o Bible sọ pé látọ̀dọ̀ ní Saul ti ń fi ogun olórogún ògo ògo ilé ìfẹ́ dàbí pé ó fẹ́ tèmi lọ ogun ìkànnì yẹn. The same thing applicable God has also the glorious even rivalry. That is what happened between Saul and David. Just because David killed Goliath. And when those people were now saying in order to corroborate what David had done, it has at that time Saul continued to have problem even with David. Orogún ìbí ogun olórogún ìbí òun ni ogun tí Joseph dojúkọ láàrin àwọn brothers yẹn ó sì àfihàn ntọ́nà fẹ́ ṣe fún tán o àwọn ntọ́ni kálárata ni wọ́n lè gbójúkò mbẹ̀ ṣùgbọ́n tó pé the same bàbá àbúrò tiwa níbo ànígbà ẹjẹ́ apádànù kábíyèsí Ọlọ́run Genesis 37 ẹ̀yin náà ka wọn tí ìbáṣepọ̀ náà tó gba Joseph lọ wọn fẹ́ pa àpádànù. Now you can see the same thing. That is what happened to Joseph, and Joseph has even the rivalry even of those who that they were born together, to the extent that Genesis 37 made us to realize that just because he shared the vision, even unto the dream to them, and at the it was the strangers, maybe they would just be looking unto him, but because they just believe that this is the same father, so it's our brother that will continue to even be among us at the elevator, they will not agree. If not because of God's intervention, it should have been killed. Ogun olórogún divine mandate òun ni àwọn Farisí bá Jésù fà iṣẹ́ tí a rán Jésù lọ látòkè wá pé ìgbàlà gbogbo àgbáyé àwọn Farisí nọ́mbà fàyàn o kábíyèsí Ọlọ́run ẹni tó wà ní kíláàsì ìrọ̀sẹ̀ lọ́sọ̀kọ́mọ́ yìí tó bá ti ní ìrírí ogun olórogún má ṣeré múra sọ̀rọ̀ ara ẹ̀. And it is because of divine assignment that was given to Jesus Christ that caused the Pharisees to face Jesus Christ, because they didn't want that to come to pass. So you that are listening to me in this Master of Common class, know this for sure. The moment you are envisaging that is battle or rivalry between you and others, please make sure you walk over it. Just don't sit idle. English is àbí success attract enemies. Alábàáṣepọ̀ nínú ilé Ọlọ́run kan Bible study ló ń ṣe
àwọn èèyàn dẹ̀ ń wá nítorí pé a fi rán ìkọ́ni orí ọ̀fẹ́ ìkọ́ni wà fún nígbà tó yá bàbá lu àdúrà agbára wọ́n gbé sí àárọ̀ ọjọ́ Monday Bible study ni wọ́n sọ pé good morning Jesus o wọn ní pàdé àdúrà o àwọn èèyàn yìí tó ń wá nígbà tó yá bàbá kúkú làmọ́lẹ̀ kúkú dogun pé mọ́ ọ lọ alẹ́ ẹ̀kọ́ mínísì àyàndá ẹ̀kọ́ mínísì olúwa ní ká fi ẹ̀rẹ̀ ká tó ẹ̀rẹ̀ kó máa lọ ó affect ministry yẹn díọ̀la. Now, I know this for sure. I could know somebody who is in a certain ministry, and God is a God sent man for Bible study. And because they were doing the Bible study, people used to turn up, and because they like him, because it's God sent. Now, because of that, the envy now started to the extent that they were to change to Monday morning, and they were even coming again. When they know that there's nothing they can do again, the man that had themselves now said, okay, this is what we are going to do. You have been released. You can go. We don't even want you again in our ministry. And that is what affected the ministry till tomorrow. English is another way. The moment you become attractive, your enemy increases. Nígbà tán bá ti ń fi èsì ẹ tójú tí ń wọ̀n lára tó ti ń wò pé òun ló ń lọ yìí tó ti ń di èèyàn ọ̀tá tó ní tó wáyé pé méjì tẹ́lẹ̀ wọ́n á di láti méjì yẹn 2,000 straight àbí kó jẹ́ 2 million àwọn ológun fúnra múra o kábíyèsí ọlọ́run alábàáṣẹ́pọ̀ nínú ìjọ ọlọ́run kan kì í ṣe the same parish o láwọn ìjọ tá a dárúkọ rẹ̀ o wọ́n fún ní mọ́tò lẹ́yìn pé ẹ gbàdúrà iṣẹ́ olúwa ẹni tó jẹ́ àpòstù tó gbọ́ pọ́n fún mọ́tò báyìí Ògúndé Lárádé ó dẹ̀ ṣètò pé ó dà pé ní dísìsì ọkùnrin ẹlẹgbẹgbẹ kó ó jẹ́ ṣòro fáwọn ogun rógún ni wọ́n gbé yẹn lọ sínú igbó tó jìnnà rere anointing tó ń fọmù láyé ẹ̀ níbi tó ti gbé kó ó tún iṣẹ́ lọ́wọ́ ó ṣe long story wọ́n padà gbé ẹni tó jẹ́ kó jẹ́ àràgbà apostoli náà nígbà tó yá wọ́n gbé òun náà wọ́n padà jọ wà ní àgbẹ̀kọ́ náà ẹnìyàn rọwọ́ mú ó ń sáyìn wọ́n tó padà wá dá ènìyàn padà sí ìgboro ní Èkó ẹni tó wá jẹ́ àgbàlagbà tiẹ̀ gan ló wà wà nùgbó tó ń gbé nùgbó ṣayé tiẹ̀ kábíyèsí Ọlọ́run tó bá ti ní ìrírí ogun olórogún orogún ìpè orogún ẹ̀bùn orogún iṣẹ́ orogún kìíní kan wọ́n máa ṣeré o. Now, know this for sure. I've told you another co-worker. They are the same, under the same ministry, and because of the gift God has given him, he was given a car. And after he was given a car, because the street apostle now believed that why is this man to be given? The envy started, rivalry started. He has to be transferred, and he used his time to be transferred to somewhere that is even so local. At the end of the day, the man, the anointing that is working in the city also will continue to work with him here. At the end of the day, they transferred the same apostle even to that same area again to work. And the man there and it is working. To God be the glory, the man, because of the anointing, was transferred back to Lagos again to be working. So if you are here and you know that you are happy, you have been noticing it, or you have been expressing it of a rivalry here and there about you, either because of your gift, because of your mission, because of your calling, please don't sit. A máa gbọ́ ìkéde ń sìn ká tó di pé wọ́n ti gbóni dé àti àdúrà dé English tàbí sọ pé he will protect his dream, protect his future. Àwọn pásórè tó yí ẹ̀yin tó wà ní kíláàsì yìí ká ó pọ̀ o ó ṣeéṣe ká má mọ gbọ́n ṣùgbọ́n má tọ́ra ẹ̀ àwọn kan wà tẹ́ pé ipò pásórè ni wọ́n wà ìwọ́dẹ̀ jẹ́ jìnnìmá kékeré ìwé aláwọ̀ yìí ló sọ pé ẹni ju ni lọ ó lè ju nínú ẹni ju ni lọ yóò ju òrìṣà lé ẹni lọ kan tó wá fayé hàn ẹ̀dá ìdúró bá ṣe jẹ́ ẹ̀jẹ̀ káàánú wọ̀ mọ́ wọn lọ́wọ́ kájá káwọn pé a ní ẹnìkan lẹ́yìn o ṣé mi ogun ṣé wọ́n sí ni wọ́n wà. That is why you need to take note, especially those people that are in this that are listening to this message, that when you know that of a truth there is battle, maybe because of your gift, maybe because of your calling, please don't sit down. You make sure that you work on it and you do something tangible, very violent, so that you're able to escape it. You get it, man. Christ Matthias Bible College and Seminary pé gbogbo ẹ̀yin ní ìpè Ọlọ́run tó fẹ́ yege nínú iṣẹ́ tí Ọlọ́run pè yín sí lójú Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn àti ẹ̀yin tó fẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí i fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun full time class wà part time class wà distance learning wà àti Nicodemus class èdè òyìnbó àti èdè Yorùbá la fi kọ́ni 2,000 naira lówó fọ́ọ̀mù ìgbaniwọlé Christ Matthias Bible College and Seminary main campus wà ní number 10B Masokumo Street Mainland Estate phase 2 Ògìjò ìpínlẹ̀ Ògùn a ní study center káàkiri fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè registrar báyìí Pastor Akínsọ́lá 08028252102 08028252102 tàbí rector sí 08032746913 08032746913 July 7th 1997 láti bẹ̀rẹ̀ build the workers build the church. Bàbá mi máa ṣe gbà Ọlọ́run mi máa ṣe gbà bàbá mi máa ṣe gbà Ọlọ́run mi máa ṣe gbà àwọn ọ̀tá fẹ́ dojú ìrìn ayé mi dé ogun èṣù fẹ́ dá mi níjàkadì Ọlọ́run mi máa ṣe dúró bí olùwòran bàbá mi máa ṣe gbà má ṣe gbà rárá bàbá mi máa ṣe gbà
Ọlọ́run mi máa ṣe gbà. Má ṣe gbà rárá. bàbá mi máa ṣe gbà. Ọlọ́run mi máa ṣe gbà. Àwọn ọ̀tá fẹ́ dojú ìrẹsẹ̀ mi dé. Ogun èṣù fẹ́ dá mi níjàkadì. Ọlọ́run mi má ṣe dúró bí olùwòran. Bàbá mi máa ṣe gbà. Láàyè bá wà ẹjẹ́ pariwo orúkọ Jésù. Let's call the name of Jesus Christ. Gbogbo ẹni tó ń bá mi sọ̀rọ̀ ogún ìpè. All those Gbogbo ẹni people tó bá that mi are sọ̀rọ̀ that ogún battle with ìpè, the battle of my ológun calling. Ó máa dá mi dúró. Of my Ológun máa dá mi work. dúró. Àbó máa lé mi kúrò Ó ní máa ayé. lé mi kúrò Wà á lé mi láyé. wọlé. Wà á lé mi wọlé. Jẹ́ kí ẹni bẹ́ẹ̀ ò ṣe Jẹ́ kí ẹni bẹ́ẹ̀ ò ṣe ra ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí jẹ́ kó ṣe ra ẹ̀. Ẹ̀mí Jésù jẹ́ kó ṣe ra ẹ̀. Ẹ̀mí mímọ́ Ọlọ́run jẹ́ kó ṣe ra ẹ̀. Gbogbo orogún òwò orogún ẹ̀gbọ́n orogún iṣẹ́ orogún ọmọ orogún ọkọ olóò máa lé mi wọlé kọ̀ọ̀kan yóò kúrò láyé. Lórúkọ Jésù bẹ́ẹ̀ kó ṣe ra ẹ̀. Bàbá jẹ́ kó ṣe ra ẹ̀. Ẹ̀gbọ́n jẹ́ kó ṣe ra ẹ̀. Amen. Àkókò agara. Àkókò gàgàrà lóní kékeré mi ò ní ṣayé. Olúwa gbà mí lọ́wọ́ kásìrì bẹ́ẹ̀. Gbà mí lọ́wọ́ kásìrì bẹ́ẹ̀. Àkókò gàgàrà lóní kékeré tèmi ò ní kọ́. Lóní Jeremáyà tèmi ò ní kọ́. Lóní mi ò ní ṣáà. Mi ò ní lóko. Wípé àkókò gàgàrà mi fọ́. Níbi tó gbogbo àgbà lọ́wọ́ kásìrì bẹ́ẹ̀. Ẹ̀mí mímọ́ gbà mí lọ́wọ́ àwọn ọmọ gàgàrà bẹ́ẹ̀. Lóní kékeré mi ò ní dàgbé ẹni tó máa kọ́. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀. Lọ́wọ́ kásìrì bẹ́ẹ̀. Olúwa ṣàgbégbá. Gbogbo iṣẹ́ àṣeparí olórogún. Gbogbo iṣẹ́ àṣeparí olórogún. Lórí èmi, lórí iṣẹ́ mi, Lórí èmi, lórí iṣẹ́ mi, lórí àkùnfin. iná bàjẹ́, Olúwa fi iná bàjẹ́, iná bàjẹ́, báyìí jẹ́ kó ṣe àṣeparí sí ayé. Lórúkọ Jésù lórí ayé mi, lórí orí ọ̀fẹ́ tó fún mi lórí ẹ̀kọ́ mi, lórí ìpè mi. Ọlọ́run fi iná bàjẹ́, gbogbo iṣẹ́ àṣeparí wo la bàjẹ́ Olúwa, iná bàjẹ́, ẹ̀sìn Jésù Olúwa fi iná bàjẹ́, iná bàjẹ́ Olúwa, lára mi lẹ́bí mi nílé mi, nínú iṣẹ́ mi Olúwa bàjẹ́, gbogbo olórogún ẹ̀ bàjẹ́ Olúwa. Amen. Agbára tí wọn kì í dá dúró. Agbára tí wọn kì í dá dúró. Láti ọwọ́ àwọn orogún ìpè. Láti ọwọ́ àwọn orogún ìpè. Orogún ẹ̀bùn, orogún iṣẹ́. Olúwa pè wọ́n, Olúwa pè wọ́n. Agbára tí wọn kì í dá dúró. Tí wọn kì í dá gúnlẹ̀. Tí wọn kì í dá jókòó. Orogún òwò, orogún iṣẹ́. Orogún ìpè. Tí wọn kì í nílò dánidúró. Agbára bẹ́ẹ̀ Olúwa gbé wọ̀. Olúwa gbé wọ̀. Agbára tí wọn kì í dá dúró. Agbára tí wọn kì í sọ dìdàkudà. Olúwa gbé wọ̀ ní amen. Gbogbo ohun tí orogún ògo orogún ìpè Orogún ògo tí wọ́n sáré ẹ̀ka lórí ayé tí wọ́n sáré ẹ̀ka lórí ayé tí wọ́n náà ò ní jáwọ́ àwọn Tọ́láwò oníṣẹ́ ní jáwọ́ àwọn bí òun oníṣẹ́mi. àgbà yorù mẹ́sẹ̀gì tó Òòrùn wọ̀ mẹ́sẹ̀gì tó jẹ́ wọ́n wọ̀. sá Jẹ́ wọ́n sákù. Jẹ́ wọ́n sákù. Jẹ́ wọ́n sákù. Gbogbo ẹni tó sáré ibi ká. Orogún òwò, orogún ilẹ̀. Orogún ibi tó lòun ò ní jáwọ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run tí ó sákù. Tí ó sákù. Kóòrùn mẹ́sẹ̀gì tó wọ̀. Tí ó sákù Olúwa. láì fi torogún òwò pè Láì fi torogún òwò pè. ìpè Láì fi torogún ìpè. Orogún láì fi tí wọ́n pè láì fi tí wọ́n pè. Olúwa tẹ̀lé ògo èmi iná ògo èpè mi iná ògo ìpè mi iná ògo ìpè mi iná ògo iṣẹ́ ìṣẹ́ mi Olúwa jùlọ lọ́dún ìkóòrò òbí tó wọ̀ láì fi tó rọ́jú ògo orogún ìpè orogún ògo láì fi tí wọ́n pè ògo mi orogún ìpè mi ògo mẹ́ Olúwa jẹ́ kó náà Olúwa tí ó náà Olúwa tí ó náà láì fi tí wọ́n pè láì fi tí wọ́n pè àwọn orogún ògo ọmọdé èṣù àwọn ọ̀tá sínú Jésù ọlọ́run ẹ̀mí títa yọ ọ̀la ẹ̀mí títa yọ ẹ̀mí títa sínú yọ ẹ̀kọ́ sínú ìpè mi sínú iṣẹ́ ìrìnsẹ́ mi ìsáyé mi ìsáyé àwọn ọmọ mi ìsáyé Amen. Má jẹ́ kó lọ lára mi, má jẹ́ kó lọ lára mi o. ohun tí mo ṣe tí mo fi wù ọ́ Olúwa má jẹ́ kó lọ lára mi o ẹ̀bẹ̀ mo bẹ̀. Ogun ẹ̀mí dání fún Bálámù, Bálámù gbé tafẹ́ mọ́. Ogun ẹ̀mí dání fún Júdásì o, Júdásì fèsì ẹ̀kọ́ òkùnso. Ogun ẹ̀mí dání fún Géásì o, Géásì fèsì ẹ̀tẹ́ mọ́ra. Ohun tí mo ṣe tí mo fi wù ọ́ Olúwa má jẹ́ kó lọ lára mi o ẹ̀bẹ̀ mo bẹ̀. Ẹ kú oyún náà fún Celestine, kámẹ́rà wa ni bó bá ti fẹ́. Amen. Ọlọ́run wà, Ọlọ́run tó lọ́wọ́ mi ní wáyé ti yọ. Pastor Dr. Mrs. Margaret, Olúwarẹ̀mílẹ̀ Kọ́sọ́lá wáyé mi ẹjọ́ ṣe ní wáyé tẹ̀ ní wáyé tẹ̀. B.A. Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí Masokumo. Jésù Ọlọ́run Masokumo, ààyè ló wà. My name is Yagbola, God of Masokumo. You are alive forever.